Ìjẹ̀bú ni mò ń ké sí. Fadékẹ mi o, ọmọ gánà àrò, bó o bá rẹ gbẹ́rẹ́ òògùn padà wálé yẹ̀mí lónìí nkí ọ. Fadékẹ mi o, àní bó o bá rẹ gbẹ́rẹ́ ọ̀sà padà wálé Olúṣẹ́gun lónìí nkí ọ. Fadékẹ mi, Káyọ̀dé Ṣọlá Fọlákẹ́ títí láyọ̀ lónìí kìkì ọ̀rẹ́lẹ̀ òbí rẹ̀. Fadékẹ mi o, Fadékẹ mi ṣe bí wọ́n lọ́mọ olówó dùrú ọmọ ajífẹ́ gbèsìrè. Fadékẹ mi, ìwọ lọ́mọ ajímúdà, ọmọ fìdá ẹ̀mú pàánà ẹ̀ kó má bàa pín ẹ̀kẹ́. Ó fa ìmúpọmọ ẹlòmíràn kó lè fúnyúnfúnyúnfún. Àbúrò Adédàpọ̀ o, ìwọ lọmọ ikú bàbá yèyé, ọmọ ikú onídà òjijì fèrè, ọmọ bàbá wọn lórí kékékéké, ọmọ ikú pani à ń fi. Ìwọ lọmọ bàbá sọ bẹ́ wọn lórí kòròmọ́. Fadékẹ mi o, ìwọ ló bẹ́ wọn lórí rẹ́gírẹ́gí. Ìwọ lọmọ pàdúdú ọ̀yọ́bọ̀ kó fipó parẹ́ ṣàyà. Ọmọ ògbógbò ǹdù ẹ̀kọ́, ọmọ ògbógbò máa fẹ́ràn. Fadékẹ mi o, Fọlákẹ́ ló ní kí rán elétí para òwú kan kí ránró. Àwí mẹ́nu kúrò tó wù. Ìwọ lọmọ mọ́lẹ́sẹ̀ bí alárí mọ́lẹ́sẹ̀ owó ọjọ́ ọmọ èmi ò ṣègè. Ìwọ ò ṣègè ò jẹ́ ká mọ lọ́rọ̀ lówó dúró ọmọ lábíńjọ. Ìwọ lọmọ ata màmá táwọn ọmọ ara máa sàn máa bólórùn dégbè. Ìwọ lọmọ agbára onírun tèkútèkú, ọmọ tó dáṣọ bí ẹni jogún. Ó dáṣọ tọ́tọ́ lè ò lè gbé, ó fi jáde bá wọn nínú jẹ́. Fadékẹ mi o, ìwọ lọmọ ọba erin kan fọ́ nígbó, ọmọ àtàtà béèrè ìyàwó, ọmọ àkọ́gun olúnú máa yan, ọmọ olúwo àsápè, ọmọ olóbì wọ̀rọ̀kọ ẹ̀ bá ọ̀nà. Èé ṣàánú ẹni àwọ̀ rẹ̀ ru ẹni, èé ṣàánú ẹni àwọ̀ rògbò ẹranko burúkú àfijẹ́. Fadékẹ mi o, ìwọ lọmọ àgbà mẹ́ta, kòkòrè mẹ́fà, ọmọ bọ́lọ́dẹ òkú òde ò léwu gbẹ́gi, ọmọ arójò òjòyè, ọmọ adélé tejiteji. Ìwọ ni o,